ọ̀dà náà mo gbọ́ pé mi dé lọ́tẹ̀ o. ọpẹ́ olóore àdá ìdásán ọpẹ́ olóore àdá rèrè àrè. ẹni a ṣe lóore kí èdúpẹ́ ó dàbí ọlọ́ṣà kó ní ìlẹ́rù lọ ni. ẹni a ṣe lóore kí èdúpẹ́ bá a bá fún lọ́mọ ẹ̀mọ́ nídàná o. mo ronú jinlẹ̀ mo wo re Olódùmarè ṣe nínú ayé mi. oníbàmọ̀ lóró làmọ̀ pẹ́ dà. níbọn bá wí kí ni mo lè sọpẹ́ fọlọ́run ọba. ọpẹ́ tó sódùmarè. mi kí ni mo lè fi dúpẹ́ fún Olódùmarè o. bàbá ṣe ní lóore ká dúpẹ́ bí ọlọ́sà kò ní lẹ́rù lọ ni. mo bá gbéra mo tọkọ sódì mádánàsì ní ìlú Èkó. èkó àpètè arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́. mi mo fẹ́ ra bàtà fún Olódùmarè o. ṣé lóvàsì ni àbí canvas àbí trainers. náà bá béèrè lọ́mí ọyìn kí ni sáìsì bàtà Olódùmarè mi. èyí gan-an lánìṣẹ́bẹ̀ o. mi mẹ́mọ̀ mọ sáìsì ṣùgbọ́n mo lè ṣàpèjúwe. ọ̀dà àṣejì àgbọ̀kùjú ẹ̀. mi bá mi kí mo fẹ́ ra bàtà fún. mi òun ló jókòó ní ọ̀run o. ọ̀fọ̀rùn ṣèbùgbé. ọ̀fàyè ṣàpótì òtísẹ́ rẹ̀. mi bá mi kí mo fẹ́ ra bàtà fún. Olódùmarè kí a fẹ́ ra bàtà kù. mi òun ló jókòó ní ọ̀run o. jókòó lájùlé ọ̀run. mi ọ̀fàyè ṣàpótì òtísẹ́ rẹ̀ o. bẹ́ẹ̀ lọ́fàyè ṣàpótì òtísẹ́. mi abẹ́ ẹsẹ̀ bàbá mi. abẹ́ ẹsẹ̀ bàtà bá mi. ní gbogbo ayé pátápátá porogo ló mọ̀ wá o. ìkọ̀ọ̀kan ṣoṣo gbogbo orin ọlọ́wà lábẹ́ ẹsẹ̀ rẹ̀. ọmọ Ìbò yìí ń bà ojojú rẹ o. ihun mọ̀ nírú bàtà ẹsẹ̀ Olódùmarè o. ọlọ́run bẹ́ẹ̀ mi èlé nírú yé ni. ni mo bá gbéra ó di Adidas o. ìlú òyìnbó rẹ ni. ìlú ọba. mi mo fẹ́ ra face cap fún Olódùmarè o. yéènì náà dáa bẹ́ẹ̀. Adidas bí mi kí ni sáìsì face cap Olódùmarè o. àmọ́ sáìsì orí bàtà. mi Olódùmarè kí mo fẹ́ ra face cap fún mi mẹ́mọ̀ mọ sáìsì ṣùgbọ́n mo lè ṣàpèjúwe. èyí tó dojú ẹ̀ ó dà ṣàpèjúwe jẹ́ àgbọ̀. mi òun ló ru gbogbo ayé sí orí rẹ̀ o. olórí rẹ̀ ru gbogbo ayé pátá. padì wíkọ̀ wítu wí ló wí. padì mọ̀ ni Adidas mi sọ o. wíyè ní kò tu wí ọ̀gá mi. mo bá fi bẹ́ẹ̀ lẹ̀. mo tọkọ Saudi Dubai Emirates o. ìlú yan Dubai rè ni. mo bá re Dubai. ọ̀dà kí ọlá ṣe níbẹ̀ gbé. bí mo fẹ́ ra òrùka fún Olódùmarè o. ìkíní kan kàráàtì ní kàrà. ọba bí mi léèrè hàn ìkíní sáìsì ìka Olódùmarè mi. iṣẹ́ kan tún rè ní jẹ́ àwa sáìsì. mi mẹ́mọ̀ sáìsì ṣùgbọ́n mo lè ṣàpèjúwe o. ọ̀dà ṣàpèjúwe jẹ́ agbọ́nájà rí. mi Èdùmàrè kí mo fẹ́ ra òrùka fún. àmì gbọ́ ọ̀gá mi. mi òun ló gbé gbogbo ayé sí àtẹ́lẹ̀ ọ̀rẹ́ o. ojúlẹ̀ òkan ìwà òrùka jáde ló kù. èdè Lárúbá náà fi sọ èèmọ̀ yé mi sọ. ó ṣe gan ni kó díẹ̀ náà. mo bá kúrò níbẹ̀ o. mo ìmọ̀ máa rakọ̀ ayọ́kẹ́lẹ́ fún Olódùmarè o. èmi náà dáa kọ́lọ́run máa tẹ̀kọ̀ ayọ́kẹ́lẹ́ lọ. láti fi san re ńlá kó ṣe fún mi. ó ní sáàbù rẹ̀ jù bẹ́ẹ̀ lọ pàápàá. ayin kí mi ra BMW. lọ́ba ọkọ̀ rẹ ni. ayin òun lọ́ba ọkọ̀. òun ìpèrè nìṣẹ́. mi rárá. ìyẹn kan yín kí mi rajà pa orí ọ̀dà yẹrí ń bẹ́ tọ́. yẹrí ń bẹ́ tọ́ ni. mi Èdùmàrè ju yẹrí ń bẹ́ tọ́ lọ lọ́dọ̀ mi o. ó jù lọ lọ́dọ̀ tèmi náà ọ̀gá mi. ìyẹn kan yín kí mi ya Mẹ̀sí olóyè. Mẹ̀sí olóyè ọ̀bọ̀kún ọlọ́yè. ayin Mẹ̀sí olóyè kọ́ mi lọ yìn. ó ṣe lọ yìn ní ti ẹ̀rẹ́ ni lórí. ìyẹn kan yín kí mi ra Toyota product. pàpà ńlá gidi. ayin alára pàpà ńlá gidi. alára kò mọ̀ yà ní Toyota ICBT ní rẹ̀ kó ti lè rí pàṣẹ. àṣẹyìnwá àṣẹyìnbọ̀. mo bá gba bìrìkì kó lọ o. oore bìrìtì kó ní Bírítéènì. mo bá gba bìrìtì kó lọ. ọ̀dà káàbọ̀. mo bá lọ mega factory o. òkú ìrìn o. mi mo fẹ́ ra Rolls Royce. ọ̀dà òye nì náà dá. mo fẹ́ ra Rolls Royce Olódùmarè o. àròsẹ́rẹ̀ ni. mo bá wí sí ìyẹn ará mega factory ní bìrìtì kó. mi kan bá mi bíùdì Rolls Royce fún Olódùmarè mi. kí aláwìgbẹ̀ náà kí a gbọ́.
ọba kí mi ṣàpèjúwe irú Rolls Royce kí mọ̀ mi wá o. ibi iṣẹ́ láwáre ni ò ṣàpèjúwe. mi bá mi kí mo fẹ́ ra Rolls Royce fún. mi ò ná lọ́wọ́ láṣọ o. akẹ́ni wọ́sọ iná sí aláwọ̀ Rolls Royce kí Rolls Royce ní jóná gbẹ o. mi ògo lọ́ fi ṣaṣọ òlékè. bẹ́ẹ̀ ni ògo láṣọ òlékè Olódùmarè. ìyẹn ará bìrìtì kó ná báyọ̀ mọ̀ rí èrè ọmọ nírú rẹ̀ o. mo bá kàn sólódùmarè mi. ó yẹ kó ṣe lákọ̀ọ́kọ́ gan re ni ọ̀gá mi. bá mi báyìí orin ọpẹ́ ni kí mi máa kọ. yẹn nìkan ló rọrùn jù. ihun yẹn ìjẹsà àtọbẹ̀ òṣìkí ihun mọ̀ í jẹ́ o. fún mímọ̀ já tòlótòló o. ìyàmàlà ti gbẹ̀gìrì ihun ṣe í jẹ́. ní Ọ̀yọ́ lè jẹ yé ni bá mi. ìkọ̀kọ̀rẹ́ ìjẹ̀bú ihun mọ̀ í jẹ́ o. Ìjẹ̀bú lè jẹ kọ́kọ́rẹ́ àtẹ̀bìrìkò. ìyèbìrìpò ihun mọ̀ í jẹ́. àmì ìjẹ yé ni. fried rice jollof rice yé mọ̀ í jẹ́ o. ará Èkó mọ̀ gbádùn yé ni dọ́gba. kìkì ọpẹ́ orin ọpẹ́ ló yí kí mi máa kọ. bàbá mi wonderful. òun náà ni èrè. bàbá mi counselor. olùgbaninímọ̀ràn ni prince èrè. of prince. Òun ni ọba aládé ìdáná àlàáfíà. rock of ages. Ọlọ́run king ìyanu of àgbọ̀jọ́. glory. ọba ògo ni èrè. mighty God. alágbára nílá. king of kings. ọba ìyàn ọba rẹ̀. lord of Ọlọ́run lords. ìyàn Ọlọ́run. lord of Ọlọ́run hosts. ìyàn ọmọ lily of the valley. Òdòdó valley rẹ̀ ni o. healer deliverance. olùwòsàn ni. provider creator. olùpèsè ní èrè. butter day star. òun ni ìmọ́lẹ̀ ọjọ́. cornerstone. òun ni orúkọ. I am that I am. èmi ni kí jẹ́ èmi ni èrè. Savior. olùgbàlà rí àná. governor o. òun lolórí protector o. aláàbò rí ara ẹni. my shade. òun ló ṣàbò rí ara. merciful God, glorious God, faithful God. Bá mi. Gbọ̀pẹ́ mo mú wá o. Olódùmarè. Gbọ̀pẹ́ mo mú wá o. Ọlọ́run ọba. Ẹni àṣẹ lóore kí èdúpẹ́ o. Bí ọlọ́ṣà akónilẹ́rù lọ ní bá mi. Gbọ̀pẹ́ mo mú wá. Ó yá gbọ̀pẹ́ mo mú olórí ayé.